أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أوا الله ني اوليشاكو شوا كو لا ديش بي نيكو ني بي بلوك الله وبا جيك ايي با شكيرو هذه قصيدة نظمته لمناسبة حفلة تعيين الشيخ يونس صالح Baba wa Muhammad Sauba to jasi te ina iri yin fun ara re imole ni ina ni wa ro fi dola ni wa kunta fi ufuki badan to ninu aye to jasi te ogun nbe nbe eyin na ni to jasi te nta imole sinu aye to si jasi te e wa nbe leni to ti ga igogo aye aya ka rabbul baraya ali khidmati dini kubo to abi olohun oba oba ti nta gogo aye ko ma se daada fun yin fe ko ma ke tu ko ma se itu leni ti o ma be leni ti o ma se bo ise si ifu tanu bu ra suru ra mi wa bina tun ma fayan isoko to jasi pe yo ni afo yo ni idunu ati to da ninu ko ma be fun lati odo olohun oba oba re lai tu laku bi dawani fun tali nasi fason a wa nbe olohun fun yin pe ke ma be lo bere ke ma be lo olohun ma ti mu yin ko ma ti mu yin fun ani si nigba to jasi pe iyan ran le je fun wa ya sai fa le de ahala tudurukum kuntu shukran baka na tun pe baba wa se fun dini e ma wole e ma rora to jasi pe dini te dele ni idunu ore gbogbo patapata na din je fun wa jazakumullahu khairan yuleekum allahu yusran to abi olohun olohun ko ma se alekun ore alekun idunu fun yin ala bikum balaqa ya man rabbi ka shukran to ani e ma wole e ma rora gbogbo eyin te nbe lori kale yi nda do pe ni te yi te de idunu lo je fun wa jazai ta khairal jazai wala tusabuna tumwa to olohun abi o dakun ma se ba se alekun ore fun yin olohun ma je pade balu je ni gbogbo ose mi te ba lo laye mushafa o ya imami fawaidukum kana ida to baba wa mushafa to jasi pe olu oluswa kile je fun wa ti gugu ayi na ta si nto seyin yi wa ti ke se fun wa itutu oju idunu ni je fun wa nana jani an shakalla udurukum thumma uqa gogo wa patapata na la dupe fun yin fi wa te wa saye le ni a ki pe ma wo le ma rora hadiruna jani an wala tulaqawna shaghal gogo wa ta wa nbe lori kale le ni a bi olohun fun gogo yin olohun ma je pade ba ni je laye amuna dum khatiban yazidukum Baba wa agba ninu agba olulufe Olorun ninu awon olulufe Olorun
ọlọrun tó já sí pé gbogbo ìgbà náà lẹ ń bẹ ní retí ń dárúkọ ọlọrun tí ń rántí ọlọrun ìmàmú náà làbí rọ ìbín fún tún wá fi náà sí fáfọrẹ bàbá wa síwájú wa tí ò sí èméjì ń bẹ nípé wẹrí bẹ jẹ iṣẹ ìyanràn lẹjẹ fún gbogbo àwọn èèyàn tá a bá ní ká wo gbogbo ayé bí a fẹ́ múlù yín jáde kò sí kò ayẹyẹ bàbá ìmọ̀mù kò lò dùn kò sí ìmọ̀mù gbogbo kò sí ru yín tá a mú jáde nítorí pé ẹni ìyẹnì àbí ẹni àbí ìdíyín. sẹ́lá mo rọ́ bí aláìkún máa ń ṣàfihàn káwọn onídàárọ̀ ni. ìkẹ́ ọlọ́run àti ọ̀la ọlọ́run kí ó máa bẹ fún yín ní gbogbo òṣèlú tẹ́lò láyé. ọlọ́run kó bá a sá lẹ́sàn-án olóore kó sì tó bá a ṣe àlékún gígùn ẹ̀mí fún yín. jídìwú sùúrù rọnù amúnàánù àbájáde aláìsàn sọ. àlékún orí àlékún kankan balẹ̀ ọlọ́dá kó má ṣe bá a ṣe fún yín tí ò ní ní ìbànújẹ́ nínú. àkàndẹ̀dá kun lè yí ìlàfẹ́. ṣùgbọ́n mẹ́lẹ̀ wáyé làkúnjá fún oṣù tó ń ra fún àdúgbò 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 àdúgbò